ń padà bọ̀ èèyàn ṣẹ́gun ọba yẹn ń pe Kedolawo Mary àti àwọn ọba yòówọ̀ pòlú rẹ̀. ọba ìlú Sódómù wá pọ̀dé rẹ̀ ìsàlẹ̀ Ṣáfè ìyọ́ jẹ́ ìsàlẹ̀ ọba. Mẹ́líṣíṣídẹ́kì ìyọ́ jẹ́ ọba ìlú Sálẹ́mù á sì jẹ́ àlùfáà Ọlọ́run yọ́ ga jùlọ mú àkàrà àti ọtí wáìnì wọ́ á sì wúre fún Ábúráhámù á sọ pé rí fọlọ́run yọ́ ga jùlọ á dá ọ̀run àti ilẹ̀ ó bùkún Ábúráhámù àti pé rí alábùkún lọ́lọ́run yọ́ ga jùlọ ìyó fúyẹ́ ìṣẹ́gun eré àwọn ọ̀tá rẹ̀. Ábúráhámù sì fún ìdámẹ́wàá gbogbo àwọn yọ́ gbà padà. ẹ̀yìn náà ọba ìlú Sódómù sì sọ fún Ábúráhámù pé rí dá àwọn ènìyàn mi padà mi fún ẹ̀ka iná oko wọn hùn ní. àmọ́ Ábúráhámù dáhùn á sọ fún pé rí mo búra iwájú Olúwa Ọlọ́run yọ́ ga jùlọ á dá ọ̀run àti ilẹ̀ pé rí ìní gbàǹkan náà ń yọ́ jẹ́ tẹ̀rẹ̀ pàápàá ń yọ́ kéré jù ipò òwú àbókù bàtà. ẹ̀rẹ̀ ọ̀ọ́ni lè sọ pé ìwẹ́ lọ́jọ́ fún ọrọ̀ mi ó di pípọ̀ èmi náà fẹ́ nǹkan àfúnjẹ yìí àwọn ìránṣẹ́ mi ti jẹ àti ìpín àwọn ọkọrin yọ́ tẹ̀lé mi lọ Aneri Eṣikọ́lì àti Mamire àwọn wọn á gba ìpín wọn